Àtúndé o ìgbà ìmọ̀ kì í ṣe ohun tá à ń fi ń ṣàwàdà. Ibikíbi tó bá wà lásìkò yìí tiraka láti wò ó torí ìwọ àtàwọn ọmọ rẹ, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké míì náà tí èso ọmọ rẹ. Tẹ bá ti ń rí báyìí ẹ máa tún fẹ́ lòmíì wò láti lè fi sòdiwọ̀n ayé gbogbo wa. Kò sí ẹni náà nú ayé tí ò ní àwọn àkókò kan. Ẹṣin ṣìyàn lágódóńgbó, màálùú ṣìyàn lẹ́gbọ̀rọ̀, ìyàwó ọ̀nà ṣìyàn nígbà ọmọge. Kò sí ní tá a lè fèwé ṣe. Ní tá à ń pè nígbà ìmọ̀ gan-an nìyẹn. Ẹ má bá mi ká lọ sọ̀rọ̀ bàbá wa Fákọ́ládé Fádàìró Fáwọlé, àgbà onílẹ̀ Ìbàdàn àtàgbègbè tí wọ́n ṣe wọ́n fẹ́ràn ara wọn sọ́ọ́ bí wọ́n ṣe jẹ́ fún wa. Ẹ ǹlẹ́ bàbá. Ẹ pẹ̀lẹ́ o. Babaláwo tó hánrán ni. Bẹ́ẹ̀ni. Ẹ bá mi sọ̀rọ̀ sókè dáadáa. Bẹ́ẹ̀ni o, babaláwo tó dájú gidi ni. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ tí ì di àgbà babaláwo, ẹ tẹ̀ kọ́ sọ ọkọ yín fún gbogbo àgbáyé náà. Orúkọ èmi tí wọ́n bá ń sọ̀rọ̀ ni Fákọ́ládé Fáwọlé Fádàìró, àwíṣẹ́ ilẹ̀ Ìbàdàn. Ní tilé tó kọ. Bẹ́ẹ̀ni, orúkọ mi nù. Mo kí yín púpọ̀ púpọ̀. Nígbà tí ẹ sì wà lọ́dọ̀ọ́ tí ẹ tí di alágbára sí i, torí díẹ̀díẹ̀ lèèyàn da alágbára. Àwọn kan wọlé sí ń gbà ìmọ̀ tẹ́ ń wò pé tí màá ṣe tẹ́ ń bá wa dẹ́rùn ẹ̀wò ní àkókò tó ayé lajú yìí sí òní dogun dọ́dẹ́. Àwọn èèyàn fẹ́ gbọ́. Tá a ṣe ń gbà kéèké ọ̀dọ̀ ọ̀pọ̀. Ṣùgbọ́n gbà náà ìgbà ẹ ti pè lóko kan ìgbà téèyàn ọmọ. Bẹ́ẹ̀ni. Oko la lajú sí tíá. Oko yẹn wọ́n ń pè ní oko Gbogbológun. Ńbẹ̀ la bí yín sí. Ní Akínyẹlé local government. Ṣẹ̀rí ń gbà kéèké ti wá ká sanko ká dẹ̀gbẹ̀ ká pọ̀ kẹrẹ la máa ń ṣe. Tẹ́nìkan bá ti wá ọ̀kẹ́rẹ́ oko etílé. Bẹ́ẹ̀ ni. Tẹ́nìkan bá ti wá bú mi tàbọ̀ fẹ́sẹ̀ mi tó bá lọ jóbìnrin ni tó bá ti lọ pọnmi lódò wọn pé kíní yẹn ní kété bí kòkò ní rí. Kété ṣùgbọ́n ìgbà náà fi ṣe. bí kòkò bí àmù. bí kòkò kété ni. bẹ́ẹ̀ kété ń gbà náà. Bá ti wá lọ sódò tí n bá ti sọ pé ó ti lọ sódò wọn bá ṣe mẹ́ta mẹ́rin tí n bá ti lọ pọnmi yẹn màá bọ́ sójú ọ̀nà màá mú kókó ọ̀sẹ̀pọ̀ tó apá kìíní apá yẹn wà sópọ̀ mọ́ra wọn. Ẹ pé nǹkan kan sí o. Ẹ pé nǹkan kan ó ní kò èso oògùn tí wọ́n bá ti apọnmi tí ń bọ̀ tí ń rojọ́ bọ̀ wọ́n kàn fẹsẹ̀ kọ kínní ni. Sọ́nà kan lẹ̀ ẹ́ máa fi sí àbẹ́ kan fi sí bí ọ̀nà bíi mẹ́rin ṣe bí kan ò bá mú. Mo lè ta bíi mẹ́ta. Kí ni ẹ máa ṣe nígbà náà tó ilé tó bá. Ìgbà náà ni. Àní kí ni irú àwọn obìnrin ń ṣe. Wọ́n lè bú mi. Tàbí. Wọ́n lè bú mi ńgbà yẹ kí wọ́n sọ ohun tí ò dá sí mi. Gbọ́n mi pé à ń pè ńgbà yẹ ọmọ ìyàwó ilé gbọ́dọ̀ lu ọmọ ilé. Èbú náà wọ́n bu wa. Wọ́n ti afọ kété tí wọ́n fẹ́ pa mi tí wọ́n rò màlà lálẹ́. Bí ó ṣe fọnu wọ́n bá bu ẹkún nítorí bá jẹ́ bí ọmọ kékeré nínú wọn nígbà bá tún dábàá wọn ó tún máa nà. Ẹjọ́ wo lẹ̀ ń lò tẹ́ fi fọ kété. Wọ́n tó kẹgbà bò. Ìgbà ìmọ̀ ni. Ìgbà ìmọ̀ bá a ṣe máa ṣe. Nísìnyí ẹ lè máa lọ sí pé ẹnìkan ẹ̀yìn ọ̀sẹ̀ yìí lẹ́yà máa tokùn tó kọ bí nísìnyí ó ti kọjá. Ìjẹ́lẹ̀ ìrántí míì tó tún gbókàn. Àwọn wà dáadáa. Ẹ dákun ẹja gbọ́ bàbá. Ìgbà ìmọ̀ náà ni pé ní ọdún kan màmá mi ojú ń dùn wọ́n. Wọ́n sọ fọ́jú o ojú méjèèjì lẹ́pọ̀ ni. Àpólò tí ì sí láyé ńgbà náà. Tí ì sí láyé àlèpé lápò lọ́la yé ìsìn. Tẹ́ máa ti wá fẹ́ jẹun èmi ní bá tọ́bẹ̀. Tí máa ti mú ẹran méjì fún wọn sínú abọ́ ń lọ wá ògbúrùtù tó bá sáìsì ẹran méjì. Ọkùnrin náà bá ti kan omi yọ̀ọ̀rọ̀ ni. Tí máa ti kó sínú rẹ̀ èmi ọ̀kẹ́ ẹran tí wọ́n bá ti ń jẹ ẹni tí ò rí náà. Tí wọ́n ti fi mú ẹfẹ́ mẹ́rin òkúta ẹgbọ́ tí ẹ bá mú sẹ́nu báyìí yọ̀ọ̀kan bù sí ẹ lẹ́nu wọ́n bá wé òkúta bẹ́ẹ̀. Ọyìn kí ló ṣe fún mi yẹn ti sá lọ ó dínú gbónú. Àyíbá ni a bí irú ẹ̀mí burúkú wa nínú gbà kéke ìgbà ìmọ̀ ni. Alẹ́ díẹ̀ ń gbà náà. Ẹ bá ń tún rántí ìdí ẹ torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ ń lé ní ìsìn tí wọ́n ò lé kankan. Ńgbà yìí àwọn kékeré kan ní sapala. Àsapala àbárí. Bí ọ̀lẹ̀ ni ẹ ṣe máa ṣe. Tí wọ́n ti kí rí lọ báyìí ń wà dán dúró lójúde. Mo lè gba mẹ́rin mẹ́fà ní tí máa lè jẹ tán ní pé wọ́n ti wọnú ilé òun lọ bèrè yọ́ọ̀yìn. Yọ́ọ̀yìn ó fún ẹ lówó. Ìyọ́ọ̀yìn. Ìyọ́ọ̀yìn ni ó kọ Fátímọ̀ jẹ́ lọ́yìn. Ńgbà náà nù. Sapala ni ọ̀bàdé nu ilé. Tẹ́ bá fún mọ́mí ò ní fún lówó ní ọba máa sọ kún wọ́n máa wẹ́ mi káàkiri mo ti wà ní
èmi ó ti wà nínú bí inú tá a sọ lórí igi tá a sá pamọ́ sí. fẹ́ẹ̀ ní sọ̀kalẹ̀ lọ. mọ̀tá bá ti wá wọlé bàbá kan bẹ yọ bí àbúrò dádì mi gbà náà ni tá a bá ti wá sùn ní àkópa tiẹ̀ yóò ti mú ẹgbá tó sí ọyìn ìgbọràn yóò di lúlù. wọ́n ṣe máa pẹ́yìn ni. ìyọ́ yín pé òbéèrè yọ̀yìn nínú ilé ni èèyàn méjì sì jọyìn. ọ̀jẹ̀gbọ̀n nǹkan tán ọ̀hún ọlọ́kùnrin màmá tí ọ̀jẹ̀ nǹkan ọmọ lọ rẹ̀ sanwó. bàràbàrà yìí ń gbà kú òloko tó kó wọn á tún kéré ngbà délé ìpàlẹ pọ̀. Sarangba náà bí ọmọ èké ni àṣekèrè pé kí wọn tóbi lè ò ní ṣèjàgbà. páàgùn wa nígbà náà. èyí ti ṣe. a sòkà lòwó a ṣe mọ́lù sára mo náà mọ méjì ngbà náà tó ń tí a jọ junior sí mi. tẹ́nìkan bá ti tọ́ wa yóò kàn sí wa ń pàkọ́ ni oúnjẹ dé nù tó bá ti gbà ọ́ tó bá ti nà pẹ́kẹ́. oúnjẹ dé yóò mọ wú díẹ̀ ni. Olódùmarè yóò mọ wú díẹ̀ ni. tó bá wọ bàtà ṣe bọ́ mọ́. nǹkan wàhálà dé o. ẹ lọ bá wọn babaláwo ọ̀gá wa sì lè mọ̀ sí ilé àwọn bá gba owó lọ́wọ́ wọn. ẹ̀yin náà lẹ́mẹ̀rọ. àwọn báwa la ṣe. nígbà náà. báwa la ṣe bá ṣe máa ṣe káàkiri nígbà náà nù. kí ká ṣe òkà àmọ̀dó ògùn àmọ̀dó obìnrin wọn ń gbà tá à ń sọ ìgbógun. ògùn àmọ̀dó sógun àmọ̀dó lè móbìnrin lẹ́jẹ̀ obìnrin àgbọ̀n lè móbìnrin ni. àlàfíìmù wọn gbà náà. ó lè ṣe é ṣe ń gbà náà bàbá. tá bá ti lo kéyìn tá a pè sọ́wọ́ tá bá ti gbẹ́ lọ́wọ́ báyìí ni yóò máa rẹ́rìn ni ẹ̀mú lọ bí ẹ ti bá a ṣeré ìfẹ́. bó lẹ́ sọ pé ọ bọ́ sọ. ẹ ń gbẹ ẹ ní jùlọ wọlé. bó bá débẹ̀ nǹkan ẹ àtúbọ̀ ya bọ́ sọ. bọ́ sọ tó gbọ́ àti gbógun tá a bá ní òsè ní ọmọ àṣẹ. làkínní yìí dálẹ̀ ìrọ̀ lànà ẹnu. táwa ti wá ṣe tó kọ̀ ọ̀tẹ̀ lọ́rùn bó ní oṣù àmọ́ ń gbẹ́ ti ṣe tán. tọ́wọ́ ti ìyẹrẹ ọ̀là padà èmi ti ẹ̀sẹ̀ ń jọ kan èmẹ́ta mo lò fún un ọwọ́ alákọ̀ọ́kọ́ mo lò ó nígbà yìí lálọ́ wa ń bú mi ọyìn ìwọ́kọ́ládé tó ṣe wọn dáńgbé gbà bàbá dé mo tó lò fún un nígbà délẹ̀ kẹta. kí ni à ń ṣe kò lè rojọ́ kò sí rojọ́ a ṣe yùn a tún ṣe yùn sá nígbà dáàrin kan nípa ká gbé oyún jáde nínú obìnrin mo paasi npa rẹ. ṣé dókítà nìyẹn ni. ṣe dókítà náà lèmi la pe gbé babaláwo ni mí. láti gbà náà ọlọ́ọ̀bà. ńgbà náà àwọn ọ̀rẹ́ mi fún mi lóko ńgbà náà wọ́n mọ̀ pé mi ní agbẹ̀bí ọ̀dọ̀. òṣòyún ọ̀hún gbé jáde. láì fa bẹ́gbẹ́. nífa gbẹ́bí nígbà tí fún kínní ìtọ́ba ẹni tá rẹ̀ bá ránjọ́ kẹta ni ó bí kí bá aṣoṣù mẹ́sàn-án jọ́ kẹta ni ó bọ̀ lẹ́kọ̀ọ́ oyún tí dojú ti ní. ní ọkọ ọ̀rẹ́ mi kan wá wà a sì ń ra dìsín ó ní chẹ́ńjì lọ́wọ́ ń tiẹ̀ ìṣòro mọ́tò tó dáńgbà náà ọmọ kan wá ń bẹ. ẹ fẹ́ dákọ ẹ. ẹ fẹ́ dákọ rẹ̀ orúkọ ẹ̀ ó gbajúmọ̀ ń lù ọmọ kan wá ń bẹ tí wọ́n jọ ń gbélé ọmọ yẹn sùké ọmọ yẹn tún wá ya arọ. méjèèjì lọ bá ní máa fìdí wọ́ ni bàbá ọmọ yẹn wá jọ ń pàgùn lóko obìnrin ni oko yẹn ń gbẹ lọ́nà àkàrà wọn pé oko yẹn ní gbẹ́dùn. sọ̀rọ̀ ẹ̀ wà ní. ọ̀rẹ́ wa kankan ọ̀rẹ́ nkankan bí ti wú ọmọ ọ̀rẹ́ wa kankan ọ̀rẹ́ mi ń ṣàkọlù. ọmọ gbẹdùn. gbẹdùn ni bàbá rẹ̀ wà ó ní pàgùn gan. ọ̀nàrà local government ìjọba abilẹ̀ ọ̀nà. ọba àti bàbá bẹ́ẹ̀ lóko pọ́ǹtì lóyún ó fi máa ń fìdí wọ́ náà ni o. bàbá mi bá ní kí ẹni tó fún lóyún kọ́ wá ọba sọ fún mi pọ́ǹtì dáná o kí ló ṣe ọba kẹjọ lọ bá ló ń gbà dọdọ bàbá ń ya nítorí ọmọ tó yẹ kó máa fi bí ọkùnrin. pé ọkà rẹ o bá mi tọ́jú rẹ o. lọ́ba yarí ọwọ́ fi ọ léṣe ni ọfọ́ màá ń lóyún ọmọ tó ń fi ọ̀sẹ̀ kínní ń sàn lérí ọba ní ẹwà dáná ni o. ọgbà ń tọkọ fún alọ́dún náà gbóhun tí mò ń sọ ibi 17 kankan ni o àpò ráìsì méjì. èyí tí a ṣe. iṣu ogójì ọ̀sàkó gbogbo ẹ̀ rẹ́bẹ́tẹ́. gbogbo bùkátà ni wọ́n rò sí lọ́rùn. òtí ọba kó ọba ní ohun ọ̀fọ̀ ó lé ní tẹ́sí wá ṣe é tètè wá ṣe ni o ẹgbẹ̀rún pẹ̀tẹ́ fi wá ṣe o. ṣe é ṣiṣẹ́. kíláàsì ẹ máa gbọ́ nígbà àdénú ọkọ̀ tá à ń bọ̀ lọ́ba bó ni wọ́n ṣe àṣẹ bẹ́ẹ̀ ọmọ yóò ṣe mú olè mú yọjú lé. kò sí mú ojú lé kí ló tàbálẹ̀ lórí sí. àjò tí bàbá ń ṣe sí la lọ́ràn. mọ̀ pé gbogbo ọkọ lọ. ìkan ń bẹ láyé o bàbá. bá ní ọgbọ́n bẹ tá a dà sí ọmọ ò ṣe lo nǹkan fún. ọjà bá ní ń tẹran gbà náà òye ta ẹran lọ́yàn náà abakọ̀rí ọjà bá lọ́ba ewúrẹ́ tó lóyún la fi ṣiṣẹ́ wọn. nígbà náà. tọ́wọ́ jẹ́ bẹ́ẹ̀ sẹ̀kọ́ lọ́wọ́ kú dáríjì wà náà ni. ìgbà ìmọ̀ ni bàbá gbé ẹran sínú ọkọ̀ èmi kó wúre fájọ bàbá dòdò ègbé odò láti ṣe ṣé ẹ bá ti ṣe fáǹsáré ẹran báyìí ẹran oyún tí ń bẹ́ẹ̀ náà yóò kàn bí pọ́rọ́ ni tó ń tì bá ń bẹ́ẹ̀ lé gbogbo ẹran ṣe bímọ lóhùn náà ṣe bímọ lóhùn
nípa ọ̀rọ̀ ayérayé yóò bọ̀ lọ́wọ́ ẹlòmíì tí wọ́n dé mọ́nú tàbí nǹkan kan bẹ́ẹ̀ tí ò mọ̀ irú yẹn ká ló ní ìsìn náà ọdún yóò tún sanwó ni ṣùgbọ́n ẹni ní ọ̀fà buké ní ọ̀fẹ́ fi abuké àtà. kí ló wá ṣẹlẹ̀ ṣe é ṣe gbéyàwó. ẹ máa gbọ́ wọ́n á ṣe sísá mo lóyún ti bàjẹ́ o bá a ṣe gbéra nu nígbà abá tó kọrí gbẹ̀dùn níjọ́ náà la gbé la lọ gbẹ̀dùn àbádọ́dọ̀ bàbá wọn ìyàwó rẹ̀ ń bẹ́nu lé wo ló tiẹ̀ fẹ́ rẹ̀hún. ẹ̀ tún kí dátún sí àyàyà. ọba tó fìdí wọ́ bí ṣe fi wọ́ ní à òun ti rẹ́jì oyún ti bàjẹ́ ọ̀rẹ́ mi abáyarí máa lọ́kọ̀ àfìgbà tó boyún ìjẹ́ náà. o sì boyún jẹ́ bàbá torí ọlọ́run ọmọ yìí sì boyún jẹ́. bàbá ń pẹ́ yóò ní mi bá a ṣe bóde ń ti àná ọlọ́run ṣeun ńgbà yẹ nǹkan padàn ó ti pọ̀ jù bí ká. bàbá náà ṣe rẹ̀ pẹ̀lú ògùnfẹ́ nǹkan kan ẹnìkan kò tí ì dáyé pẹ̀lú síyàn lárí. akínà àti ìdánù omi síyàn ẹni tó bá fomi sínra ẹni tó bá ti sẹ̀wá ogún jà tó àti ẹ̀dẹ̀ fẹ́ débi ìyèpẹ̀ ogun ń bẹ̀ báàgùn ń bẹ láti ṣe sọ́wọ́ ni láti ṣe wọ́n sóríṣiríṣi ọwọ́ tẹ báyìí bá ti tọ́ wa ṣùgbọ́n. nígbà àwọn èsì ikọ́ sórí. a ṣẹ̀rù ẹ̀ fún ìgbẹ́rọ̀ ẹ̀ táwọn ó ṣe fún oúnjẹ ni ó jẹ fún àwa. a fi gbowó tá a jẹ lọ́dọ̀ nígbà náà ó kélé àpò wọn ṣe mà náà. búrẹ́dì àtàkà ọlọ́ọ̀gá mi o àwọn ọ̀dọ́ tó wá wà láyé ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ mí ń bẹ tó yẹ pé irú tó ti ṣẹlẹ̀ ńgbà yẹn lẹ́yìn kọ́ọ̀tì kọ́lọ́n tó gbégbé gadé kẹ́ẹ̀tó kọ́lọ́n tó dá yín lóhùn pé ìgbà ọ̀dọ́ ò ní nǹkan báyìí gẹ́gẹ́ bí ẹ̀yin kí ni ẹ fẹ́ bá àwọn èèyàn sọ ní ilé tó jẹ́ pé àwọn náà ò fi lè yà sí irú nǹkan aburú yìí. àgbà márùn-ún pé kí wọ́n mọ̀ sí àwọn ọ̀dọ́ ọ̀sìn ò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n mọ̀ sí pàdé. ẹni tí mò ń bẹ̀rẹ̀ ni pé àwọn ọ̀dọ́ mi ní ìsìn àṣẹ̀ṣẹ̀ ṣetán ni pé àwọn fẹ́ máa wà á bùkì ayé kí wọ́n sá máa dáràn kí abẹ́rẹ́ pé gbòòrò ti bàjẹ́ báyìí. wọ́n dẹ́ bá gbọ́rò ìta ń ṣe yìí wọ́n lè ṣẹ́rí padà ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́. ìmọ̀ràn tá a ní fún wọn wọ́n mọ̀ ṣèjàngbọ̀n ni nígbà náà ojú dúdú kò sí pé ọlọ́pàá ó mú yàn gbà náà nígbà tí wáyé ṣùgbọ́n tí yẹn bá dán rẹ́wù ní ìsìn agodi tàbágódógbó ní ọ̀bàrà rẹ̀. ọlọ́ọ̀bà mi ṣàánú. sẹ́yìn ọbọ̀ yàn sẹ́yìn ní ìsìn yóò di ìtọ́lọ́pọ̀ sí òtí dáràn. yóò dáràn o. kódà bẹ́ẹ̀ bó bá bẹ́lẹ̀ olóyìnbó máa dáràn tí ò tẹ́yàn lọ́rùn. wọ́n gbá yàn ló kà ní ìsìn ibi wà ẹni tó ọgbà yàn ló kà ní ìsìn wọ́n jẹ́ ọlọ́ngbà. ẹni gan ò ní kú mbẹ. nígbà tí ń rámù ńlẹ̀. kí wọ́n mọ̀ ṣe jàngbọ̀n wọn lé ọjọ́ ọ̀la wọn sí rẹ̀ àwa tá a ṣe àtètè jáwọ́ ńbẹ̀ lójú orí báyìí fún wa. ta ni olùmọ̀ràn yín gbà náà torí pé ọmọ líle náà ọmọ líle ọmọ dáa. ẹlẹ́rìí tó kọ. mo rí rántí orúkọ kan wọ́n ń pè ní ọ̀nà adé. wọ́n máa bá wa sọ̀rọ̀ ńgbà náà pé wọ́n bá jáde lọ bí ẹ má hù bàbá ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí téèyàn bá ṣe báyìí bí ṣe rí ni àti gbé dádì mi le gan wọn ò gbàgbàkúgbà wọn lè na ọmọ pa bí o bá sì sùn báyìí wọn gba àwọn ìdí. gbogbo ìtẹ́ ẹ̀sìn ṣe ń gbà náà ẹ̀ ń yọ ọ̀sẹ̀ náà bàbá ọ̀gbọ́dọ̀ gbọ́. tó ẹ dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà àti káàkiri àgbáyé. èmi ni Fákọ́ládé Fádáìró Àwíṣẹ́ ilẹ̀ Ìbàdàn ọmọ Fáwọlé. ẹ ṣé mo dúpẹ́ o. ànídàmú. a tún padà wá o. a tún wá bẹ̀rẹ̀ nǹkan mi o. kò ní bàjẹ́. ẹ ṣé o. ẹ ṣé mo dúpẹ́. ọkàn yóò balẹ̀ o. àmín. ẹ rà nù gbà o. àṣẹ Èdùmàrè. ẹ ṣeun.